ẹ ṣọ́ra o, ó ti ṣòro láti mu ní Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè kan báyìí o. kẹ́míkà methanol ni wọ́n ń pò pọ̀, UK ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀. iléeṣẹ́ ìjọba UK tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ti fi Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì sára àwọn orílẹ̀-èdè tó kìlọ̀ pé àwọn èèyàn ti ń da kẹ́míkà methanol pọ̀ mọ́ ọtí tí wọ́n ń tà fún aráàlú o. Ecuador, Japan, Kenya, Mexico, Peru, Russia àti orílẹ̀-èdè Uganda làwọn orílẹ̀-èdè méje míì ọ̀hún o. Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè méje yìí ní ilé-iṣẹ́ ìjọba UK tó ní sọ̀rọ̀ ilẹ̀ òkèèrè kìlọ̀ fáwọn ọmọlẹ̀ Gẹ̀ẹ́sì tó bá rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè láti ṣọ́ra torí irú ọtí báyìí o. orílẹ̀-èdè Thailand, Cambodia, Indonesia, Turkey, Costa Rica, Laos, Vietnam àti orílẹ̀-èdè Fiji ní iléeṣẹ́ ìjọba náà ti kọ́kọ́ ṣe ìkìlọ̀ fún àwọn ọmọlẹ̀ UK lé lórí tẹ́lẹ̀. ìkìlọ̀ yìí kò ṣẹ̀yìn àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sáwọn arìnrìn-àjò afẹ́ 6 kan tí wọ́n kú lọ́dún tó kọjá lórílẹ̀-èdè Laos. iléeṣẹ́ ìjọba UK náà gbà wọn arìnrìn-àjò tó ń lọ sílùú òkèèrè láti UK wípé kí wọ́n ṣàkíyèsí àwọn àpẹẹrẹ tí ẹni tó bá ti mu ọtí tí wọ́n da kẹ́míkà májèlé methanol pọ̀ mọ́, bíi kí ojú èèyàn bẹ́ẹ̀ máa sú tàbí kí ọkàn rẹ̀ ó máa pòrúurú. àwọn àpẹẹrẹ míì ni pé irú ẹni tó bá mu ọtí yìí lè máa ṣàìsàn tàbí kí ó kú gangan. iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè kò sọ ẹ̀kúnrẹ́rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè 8 náà tó ní ṣe pẹ̀lú kẹ́míkà methanol. àmọ́ Moga tó ṣèrìn àjò lọ sí Japan láìpẹ́ yìí ṣàlàyé pé ìrírí òun láwọn ilé ọtí níbẹ̀ fi hàn pé ọ̀pọ̀ arìnrìn-àjò ni kò mọ ewu tó wà nínú mímu ọtí tí wọ́n da kẹ́míkà methanol pọ̀ mọ́. wọ́n máa sábà ń sọ pé wọ́n mu ọtí díẹ̀ pẹ̀lú mi lọ́fẹ̀ẹ́. Tequila wà, vodka náà wà o, ìwọ náà sì máa gbà láti mu ọtí, bẹ́ẹ̀ ló sì léwu gan-an. ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò afẹ́ ló mu ọtí yìí láì mọ ibi tí ìgò rẹ̀ ti wá. Morgan ló sọ bẹ́ẹ̀. lóṣù tó kọjá ní àwọn ẹbí àwọn ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó kú àtàwọn tó ti ṣèṣe látàrí ọtí tí wọ́n da kẹ́míkà methanol pọ̀ mọ́ tí wọ́n mú nílẹ̀ òkèèrè ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣòfin ilẹ̀ Gẹ̀ẹ́sì àtàwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka iléeṣẹ́ tó rí sí lílọ sókè sódò. Callum McDonald wà lára irú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn tó ṣàìsàn nítorí kẹ́míkà methanol tí wọ́n dà mọ́ ọtí tó mu ní Laos, èyí tó jẹ́ kó pàdánù ìríra rẹ̀. ọmọ ọdún 23 náà láti Sunbury-on-Thames sọ pé ó ṣe pàtàkì fáwọn èèyàn láti mọ ewu tó wà níbẹ̀ o. ká ní pé mo ti mọ̀ nípa ewu tó wà nínú mímu ọtí tí wọ́n da kẹ́míkà methanol pọ̀ mọ́ tẹ́lẹ̀ ni n kò bá ti di ẹni tí kò ríran mọ́ báyìí o. ọ̀gbẹ́ni Amis Flacona tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ṣàlàyé pé kẹ́míkà methanol lè pa èèyàn. ó ṣòro láti mọ ọtí tí wọ́n da kẹ́míkà methanol pọ̀ mọ́ o. àwọn àpẹẹrẹ tí èèyàn kọ́kọ́ máa ń rí fara pẹ́ kí ọtí máa pààyàn, ọwọ́ tí máa ń bọ́ sórí, káwọn arìnrìn-àjò tó mọ̀ pé nǹkan tí wọ́n mú léwu fún àgọ́ ara wọn. ìròyìn yàjóyàjó fún àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé o láti máa subscribe sórí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. ẹ kú kalẹ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára.
ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.